Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní tẹ́ bá ti ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí ò lè fúnyàn, ọlọ́gbọ́n nìkan ni mo pè. Ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún ní àròjinlẹ̀. Ní òwúrọ̀ yìí, mo fẹ́ kí ẹ gbọ́ ọ̀rọ̀ láti ẹnu former CBN governor Sanusi Lamido. Nǹkan tó bá sọ, ẹ jẹ́ ká jọ gbọ́. I worked under President Eradua and President Jonathan. And to be honest, in my years as central bank governor, none of them tried to be overbearing politically. Yes, they would have issues. Sometimes they would talk to me and I would explain, but never did they try to compel me on monetary policy to do what. I remember an interesting conversation with President Jonathan. We had very high interest rates because we're trying to bring down inflation. And people went to him and complained, companies borrowing, and all that. Private sector people, interest rates were too high, credit. And he called me for a meeting and said he had too many complaints about interest rates. Can't you? I worked under. You have a legislature that's supposed to make laws, that's supposed to check and balance the executive. If the legislature cannot stand up to the executive, and it's an arm of the executive, that is not a strong legislature. Okay, so these are Institute of Legislative Studies, I hope you noted. So these are the kinds of things. When we say strong institutions, this is what we mean. So the only way institutions are going to work is when the people manning the institutions are responsible to those institutions. I wondered for 8 years, despite everything we said, we had oversight committees on banking in the Senate, oversight committee in the House of Reps and the Senate. The National Assembly was one that passed the law. The law said you cannot lend more than 5% of last year's revenue. That law was broken with impunity. Where was the National Assembly? Where was the oversight? I was called before the National Assembly more than 20 times on every small matter. Central bank, federal character, this one. I was called and harassed and disturbed. And all of a sudden, for 8 years, the National Assembly was silent. I said, can National Assembly tolerate this? So this is about institutions. As an institution, the legislature was supposed to call this, they passed the law to make sure that that law was being complied with. If we had that pressure from the legislature, pressure from economists, pressure from international analysts, it would have been very difficult for these things to have continued and for us to be where we are. Okay, so let us. Monetary fragmentation remains a major integration challenge. So we have a shared monetary architecture where we should have a shared currency, common central bank. Former CBN governor ló ń sọ̀rọ̀ yìí, Sanusi Lamido. Ó ń ṣàlàyé pé òun bá late president Yaradua ṣiṣẹ́, òun dẹ̀ bá Goodluck Jonathan ṣiṣẹ́. Ó sọ bí àwọn ṣe jọ ṣe nígbà tí irú wàhálà bá ìṣẹ̀lẹ̀ nípa ọ̀rọ̀ owó. Ọlọ́gbọ́n olóye o, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátá, ó yẹ kí ẹ máa dúpẹ́ lọ́wọ́ ààrẹ game changer ni. Tí ò bá ṣe bẹ́ẹ̀, ibi tí Yorùbá ò bá ti bá rẹ̀ kò ní dáa rárá. People ẹni tẹ́ ń wò yìí, kò sí ẹni tó lè sọ fún mi, Fúlàní ni. Ó wà nínú àwọn tó da orílẹ̀-èdè wa irú. Ṣé rí nígbà tó wà ní CBN governor, ó dán nǹkan wo, amúkun ẹrù ẹwọ òkèlè ń wò ẹwọ sálẹ̀. Ẹni yìí ó wà nínú àwọn tó jẹ́ kí nígbà tí ààrẹ fẹ́ wọlé, àwọn tó pàdé àpòpọ̀ tó jẹ́ kó change náírà. Ọlọ́run, ibẹ̀ kọ́ ni mò ń lọ. Nǹkan tó ń sọ, gbogbo àwọn èèyàn wọn pátá, àwọn ló wà nílé ìgbìmọ̀ aṣòfin. Gbogbo òfin tí àwọn pípù yìí ń ṣe nígbà yẹn, gbogbo òfin yẹn ló ń favour wọn, kò favour ọmọ Yorùbá. Ó dẹ̀ ń pè wá ní wọ́n Nàìjíríà, gbogbo òfin ò favour ọmọ Yorùbá. Gbogbo nǹkan tó ń pè ní agbára nílẹ̀ Nàìjíríà pátá,
àwọn ni olórí ibẹ̀, epo rọ̀bì wa, àwọn aṣojú wa, àwọn olúbodè wa, àwọn aṣọ́bodè wa, àwọn sójà wa, gbogbo ẹ̀ Fúlàní ni gbogbo àwọn tó fi síbẹ̀. Ẹ lọ wò, Fúlàní ni. Nígbà tí ààrẹ débẹ̀, ààrẹ game changer, ààrẹ ti mọ mo sọ fún yín pé Wàsíù Àyìndé kan pé òṣèlú o ẹni máa bá ẹ ṣòṣèlú o a ní sẹ́ǹsì tó dájú àbí báwo ló sọ pé ẹni tó bá máa bá ààrẹ ṣòṣèlú game changer níṣẹ́. Ṣé rí ẹni CBN gómìnà tó ń sọ̀rọ̀ yìí, wọ́n ti manipulate òfin wa ìlú tí ò sófin kò ṣẹ̀ṣẹ̀, wọ́n ti manipulate òfin, gbogbo òfin yẹn ló favour wọn. So nígbà tí ààrẹ wa débẹ̀ sí, ààrẹ ò force wọn, òfin náà lààrẹ fi ń bá wọn jà. Ààrẹ ti mú ẹpọ̀n wọn dání báyìí, ó wá bẹ̀rẹ̀ sí sọ̀sọ̀kúsọ, ó bẹ̀rẹ̀ sí sọ̀kú. A ní wọn ò fẹ́ gbé ìjọba yìí lẹ̀ fún ààrẹ tó wà ń bẹ̀. Kí ló ń ṣẹ̀yàn ọmọ Yorùbá náà? Ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ òṣèlú, ẹlẹ́yàmẹ̀yà, ẹ má pé tí ò bá ń ṣe ààrẹ tó wà ń bẹ̀, oko ẹrú tí yóò bá wà in the next 5 to 10 years, Ọlọ́run bá ń gbọ́. Kí ló ń ṣe yìí náà? Jagunjagun làwọn bàbá wa, akíkanjú làwọn bàbá wa, àwọn bàbá wa máa ń gẹṣin lọ ká ọ̀yá òyìn mọ́lé ni. Gbogbo àwọn tẹ́ ń wò tí wọ́n jẹ president tọ́jọ́ ọmọ tẹ́wọ̀n bóyá ọmọ Yorùbá tó jẹ president yẹn, wọn ò kí ń ṣe democracy president ta ní, àwọn ológun ni. Ẹ lọ wò àwọn tó yẹ kó débẹ̀ nínú àwọn èèyàn tiwa, Abacha, Abiola àti Awólọ́wọ̀, wọn ò jẹ́ kó débẹ̀. So ààrẹ tó wá débẹ̀ yìí inú ń bí wọn gan, wọn ò fẹ́ gbéjọba yìí lẹ̀ fún ààrẹ, wọn ò fẹ́ gbélẹ̀ fún. So ìjọba yìí nígbà tí ààrẹ ti wá gbàjọba yìí sí yìí, ó wá mú everybody wọn lẹ́pọ̀n dání, gbogbo nǹkan tó jẹ ọ ní láti pọ̀, àwọn ló ń da Nàìjíríà rú, kò sí àní-àní. Láti ìgbà tó ti pass state police sí yìí, ẹ̀mí wọn ti fẹ́ bọ́, torí wọ́n ti ṣe òfin yẹn, òfin yẹn favour kò favour àwa Yorùbá. Ẹ̀yin Yorùbá dẹ̀ ni wọ́n Nàìjíríà, gbogbo táìmù endsars ṣé gbogbo SARS bí àwọn SARS bọ́ ṣe harass wa ní Lagos, bọ́ ṣe harass wọn ní ìlú Ìgbò, ṣé ọ̀bẹ bẹ́ẹ̀ lọ́ọ́ harass wọn ní North ni. Bọ́lọ́pàá ṣe ń ṣe fún wa ní Èkó yìí, kò sí bẹ́ẹ̀ lọ́ọ́ ń ṣe bẹ́ẹ̀ fún wọn ní North. Agbára yẹn ti fì sọ́dọ̀ wọn jù bẹ́ẹ̀ rí ẹ̀dẹ̀ àmà pa ìwà Hausa kò ń ṣe Hausa, àwọn Fúlàní yẹn ni. Àwọn yẹn ti ya máàpù yẹn láti ibi ẹ̀sìn lọ́ ti ya máàpù yẹn wá, gbogbo controller pátá àwọn ni. Gbogbo governors náà ti ń sìn yìí Fúlàní ni gbogbo wọn, gbogbo àwọn Emir àwọn Fúlàní ni gbogbo wọn, àwọn Sèkínú Fúlàní ni gbogbo wọn. Wọ́n ti ya máàpù yẹn lẹ́sọ̀. Nígbà tó ọmọ Yorùbá wá débẹ̀ sí i, wọ́n wá manipulate, wọ́n dá gbogbo kan rú. Ọmọ Yorùbá kan náà wá jìde ń bára yín jàjà ẹ̀sìn, ẹlẹ́yàmẹ̀yà. Kí ló ń ṣe yín náà? Kò kí ń ṣe ààrẹ yìí ló da Nàìjíríà rú. Ọlọ́run mo fún yín pé tí ààrẹ bá fi lè wọlé second time, wọn ò bí wọn dá, wọ́n máa sọ míì tó máa sọ kọ́, wọn ò bí ìyá wọn dá. Ẹ ní gbọ́ bandit mọ́. Kí ló ń ṣe people yìí náà? Calculation ni, òṣèlú, politics, dirty game ni. Dirty people náà lè bá wọn play dirty game. Òun làárẹ̀ yìí nǹkan tó ń bí wọn nú pé ṣe rí àwọn Jonathan, àwọn Yar'Adua tó lóun bá ṣe, àwọn yẹn máa ń gba ìmọ̀ràn lọ́wọ́ wọn kó tó ṣe anything. Àwọn ló ń jẹ́ kàbá, àwọn kàbá yẹn àwọn gan ni public, àwọn gan ni ìjọba. Àwọn ló máa ń sọ nǹkan tí ìjọba tí ààrẹ máa ṣe, but nígbà tí ààrẹ yìí débẹ̀ kò gbàmọ̀ràn lọ́wọ́ anybody, ọwọ́ tí ààrẹ tó wá tún gbàmọ̀ràn, inú wa ń bí wọn. Wọn ò rí wẹ̀rì, ó jọ wọn lójú gan, wọn ò rí wẹ̀rì sẹ́, wọ́n fọ́ game changer. Kí ló ń ṣe ẹ̀yin people yìí náà? Má fi ọ̀rọ̀ ibi tó ń pa nǹkan wọn, ọmọ ẹ̀ ò lọ sùkúl, má fi orí yẹn wò, lọ ka ìtàn lọ́wọ́ ìgbà tíyà ti ń jẹ Yorùbá bọ̀, lọ́wọ́ ìgbà tíyà ti ń jẹ wá bọ̀. Àwọn Fúlàní ló control wa Nàìjíríà. Àwa gan ta jẹ́ Nàìjíríà, àgbádùn Nàìjíríà, Hausa, Yorùbá àti Igbo. Àwọn Fúlàní ni ọkọ̀ ló ń jẹ́ Fúlàní, Hausa ni. Òun ni game changer wa dé sí pé ok kó ní kálukú kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́, àbá ọ̀lẹ́sọ kó ní àkùdílé ẹ̀mú, ó ya afẹ́mọ̀ ẹni tó ń dà lóru sí inú wa ń bí wọn. Gbogbo nǹkan tó ń sọ yìí àwáwí ló ń sọ o, nígbà tó ń gba kinní kan ṣiṣẹ́, ọ̀bọ yìí náà ó wà náà àwọn tó dàrú. Ok ìwọ náà kí ló ń wá CBN governor, ó bá Yar'Adua ṣe, ó bá kinní kan ṣiṣẹ́, ó máa dún àwọn tó bá olè ní ẹ olè. Ọmọ Yorùbá ẹ sọnù kẹ má bàa sọnù. Ẹ jẹ́ ká gbá òkùtì ààrẹ tó wà ń bẹ̀ yìí, òun kọ́ ló ń da Nàìjíríà, ẹ ká máa gbàdúrà fún game changer. Òṣèlú o ẹni máa bá ẹ ṣòṣèlú o a ní sẹ́ǹsì tó mórí pé. Mo ń bọ̀, mi ò tí ì dé.